John in that or a ballet, yes, you do, why I made it home, to Daba, Ugoli, Kedon, Ugo, Pushe, then Tapo, I made it home, Muguluton, Judas, Enek, Don, Ale, àwọn ṣe mọ́ Judas ó kí Yéṣu pàí àmẹ́dìbọn ajéjú ọmọ ẹgbẹ́nùgbẹ̀. Torúlẹ̀ abókì Judas múṣẹ̀ àmì sójà káà pàí àmì ìdòkà kó pọ́n àmà gbójí àmà